màmá wa ẹ kú ọdún omi sísan ládùn joyè tinú adé kú ọdún omi sísan ládùn joyè ìgbẹ̀yìn mo tún mo wá kí ọmọ lọ́tà odò kú ọdún màmá wa ẹ kú ọdún omi sísan ládùn joyè tinú adé kú ọdún omi sísan ládùn joyè ìgbẹ̀yìn mo tún mo wá kí ọmọ lọ́tà odò kú ọdún. Màmá Michael kú ọdún o màmá Rẹ̀mí lẹ́kún mi o màmá Banaisi kú ọdún o màmá Olúwatóyìn o màmá Bánjí mo bá ẹ dúpẹ́ o màmá Òkìkí kú ọdún. Màmá wa ẹ kú ọdún omi sísan ládùn joyè tinú adé kú ọdún omi sísan ládùn joyè ìgbẹ̀yìn mo tún mo wá kí ọmọ lọ́tà odò kú ọdún. Màmá Ọlábàmíjí túyà gbá o tinú adé túyà gbá o ṣòkòtò mọ́ túyà gbá nìṣólóde túyà gbá o tinú adé túyà gbá o ṣòkòtò mọ́ túyà gbá nìṣólóde. Màmí senior mother in Israel tinú adé Maria Ayọ̀ládùnjoyè ìgbẹ̀yìn mo tún ní ọmọ àwọlùmọ̀ ọmọ pààyàn gẹ́gẹ́ káyẹ̀mẹ́mú tinú adé ọmọ lọ́tà odò ọmọ aródẹdẹ wọ́mi ọmọ ọgọ́mọdé àfẹlẹ̀já ọmọ àfikótì yọjú ẹ̀gbá ọmọ àfikọ́ńpọ́dọ̀ yọjú kẹ́tù mama Michael mama Rẹ̀mí lẹ́kún mama Banaisi mama Tóyìn mama Ọlábànjí mama Òkìkíọlá okú ọdún orí kádùn ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára Ọlọ́run ọba tinú adé túyà gbá o ṣòkòtò mọ́ túyà gbá nìṣólóde túyà gbá o tinú adé túyà gbá o ṣòkòtò mọ́ túyà gbá nìṣólóde. Irun lóye orí olóríire yàn ní ti wù ó mo ṣe borí lọ́sàgbédọ̀bà dáròdárò orí lọ́sàlùkù dọ́bà lùkọ̀sùn o mo ṣe borí lọ́bẹ̀ ṣe ìyá wa senior mother in Israel tinú adé Mary Ayọ̀ládùnjoyè mọ̀mọ́ bẹ́ẹ̀ dúpẹ́ o orí lọ́sọ̀ ẹ̀ tó fi rọ́dún tuntun happy birthday to you o mama Michael mọ̀mọ́ bẹ́ẹ̀ dúpẹ́ o mama Rẹ̀mí lẹ́kún mama Banaisi mi mama Olúwatóyìn ṣé ń bẹ̀ lé ní àbóròde mama Ọlábànjí mama Òkìkíọlá o sámọ̀ gbọ́dọ̀ lẹ́nu bàbá ọmọ tí fẹnu kọrin ìwọ ló kú ọdún mo ṣe báwọn ọmọ rẹ lọ́rọ̀ mi níṣẹ́ o pípé kí wọ́n kí màmá àwọn abiyamọ bọ̀dá bọ̀rọ̀bọ̀rọ̀ abiyamọ lọ́jọ́ ògúnlé abiyamọ tí ń dúró tọmọ wípé kó ọdún tuntun wọ́n ló ti sọdún èyí ó ṣe tẹ̀mí lágbára Ọlọ́run ọba àwọn ọmọ ló ní kí n ṣe adélé yín ìgbẹ̀yìn mo tún ní ọmọ àwọlùmọ̀ ọmọ ajáwé lọ́ba lórí ọmọ apáyín kẹ́kẹ́ táyẹ̀mẹ́mú ìgbẹ̀yìn mo tún wọn kì í dẹran adìlókun o ọmọ apájásímù náà ni o tinú adé mi ọmọ akọlùwọ̀sá tètè ọmọ ajáni ń bàjẹ́ kí ni mo fẹ́ fẹ́ràn ẹni ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ lọ́tà odò tún ni o ìwọ lọmọ aródẹdẹ wọ́ mi ọmọ àfikótì yọjú ẹ̀gbá ọmọ àfipọ̀npọ́dọ̀ yọjú kẹ́tù tinú adé Maria mi ọmọ àfidà iyọ̀ ti dà omi ògógó tún ni ọ nílé bàbá rẹ ni ògógó mọ kúlódò ọmọ kúlómi sàmbàsàmbà ògógó ọmọ ẹgbẹ̀rin àkàrà tinú adé bàbá tí lọmọ adíjọ́ sáwọ àtòrídún yọmúyọmú nígbàlẹ̀ ẹ̀yin lọmọ bá tòrí bá sọ lẹ́ẹ̀mejì ọdún egungun adé o happy birthday to you o mama Ọlábànjí tèmi nìkan ṣoṣo jẹ́ǹsì adélé yèyí tó gbé bí ọlọ́mọ ilé Ifẹ̀ nílé yèyé rẹ ọmọ onífẹ̀ òtólú ọmọ onífẹ̀ ìyálẹ̀ta ọmọ adábà owó rẹ̀ mọ́ bá mi gbé ọ ní ẹrù jẹjẹjẹjẹ tinú adé akí dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní akí bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè ọ̀gá kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé bá kò sí kí wọ́n nífẹ̀ẹ́ akí tábẹ́rẹ́ ojú bí tí ni wọ́n fi wolúwa rẹ nílé yèyé rẹ ni happy birthday to you o mo ṣe bí Àwórì ní ṣẹlẹ̀ ọkọ rẹ nílé Ọládùnjoyè bàbá mi tó rẹ̀ lé ògbó lọ́jọ́ ọjọ́ sí o àwọn lọmọ káfọ̀ pa wà káfà jẹ wa àwọn lọmọ ká sọ panu ká sàjẹnu káfọ́ gédégédé o káfọ́ gédégédé ọ̀wọ́ tukọ̀ délé ṣẹ́rí wọlé ọkọ rẹ lọmọ pa mí rọ́lá ọmọ yìí mi rọ́ṣù o ọmọ àjà tó ń ta gbogbo dé ọmọ oníyan kókò tó mú jẹ̀gbẹ́ sùn lọ tinú adé Maria mi mo bẹ́ẹ̀ ṣe tọdún yìí mú túbọ̀ ṣe tọdún tó ń bọ̀ lọ́lẹ̀ Elédùmarè ọba wà mọ́ lé lówó wà mọ́ lé lọ́lá o wà á jẹ̀ wọn mọ́ pẹ́pẹ́pẹ́ láṣẹ Elédùmarè ọba òní sọmọnù òní sọmọmọnù òní sayọmọnù òní sọkọmọnù láṣẹ Elédùmarè ọba tinú adé àwa náà níwọ̀ọ̀tì láàrin wa ìjẹ́ tó bá dọdún tó mọ̀ kájọ wá péjú ṣe ẹ̀yin ọmọ jíṣẹ́ tẹ́ ẹ̀ràn bí èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. ìgbẹ̀yìn ẹ̀ bára yín